àríkọ́nà ọmọdé lè máa bá àgbàlagbà jẹun ó yẹ. dadi ìwà burúkú lẹ̀ ń wù yìí. ọmọ mi ó lè ṣe máa jẹun bí tó lè yẹ wà ní òun yẹn. yí ìwé sòjẹ kí n ṣe ẹ. ọmọ yìí ni mo fún un tọ́lẹ̀ ní wà ní. ọ̀rẹ́ mi ò sáká kì í ṣọ̀rẹ́ mi ìjẹ̀bùṣe máa máa ṣọ̀rẹ́ ẹ̀ sẹ́yìn kì í ṣọ̀rẹ́ mi ò mọ ibi tí mo ti pa ẹ̀ akílódé. bẹ́ẹ̀ kò dáa ẹ jẹ́ kí n náà jẹ náà. kí ló mọ kí ló ṣe kí ló ṣe o ti ń jẹ ní ogún ẹ o. ẹ jẹ́ ṣe gbógun mi ni ṣe bí mi mú sáà ni ẹ má bọ̀ ẹ jẹ́ jẹ́. tọ́ba ogún fún ẹ lọ́jọ́ wájú kó sọ pé ogún ẹ kéré máa jà màlà ogún máa jẹ kò sí láì kó jẹ jù. nǹkan bóyá lọ́kọ́ mo mú jà yìí. yẹ kí ló ṣe ọmọ yẹn kọ́ bẹ́ẹ̀ wọ́n bìyà ìwà ìyá ló mú. dúró jẹ́ ìdílé náà. kí ló ń ṣe ẹ. ready baby. ṣe ó ṣe máa ń ṣe nígbà tó àmàlà rẹ ọbẹ̀ rẹ. ìwà tẹ̀wù yóò dà ìwà burúkú ni gbogbo ìwà tẹ̀wù yìí náà gbogbo àwọn tó dẹ̀ súnmọ́ yín mo mọ̀ pé wọn ò láhùn níta Abíọ́dún àrò kò láhùn náà. àbúrò Abíọ́dún ní Kòròdú ohun kò láwọ́ ní kò kàn mí ohun kò láwọ́ kò kàn mí. Kókó Zaria kò láhùn. Kókó Zaria ilẹ̀ ló máa ti jẹun fún bẹ́ẹ̀ àmàlà tó gùn yẹn ọ̀dọ̀ kókó pọ́ọ̀tì ló máa ti fi kan orí ọ̀gá kókó tó làwọ̀ yẹn ọ̀dọ̀ ẹ̀ ló máa ti kan bẹ́ẹ̀. Bọ́lájí Pìtọ̀ nìyẹn kò láhùn. Bọ́lájí Pìtọ̀ Bọ́lájí kì í ṣe èèyàn. kí wàá ní. áńgẹ́lì ni Ọlọ́run sáwọn èèyàn ló ṣe ń fún wọn lọ́wọ́ kò dẹ̀ rán mi sẹ́nìbọ̀dì ara mi ló rán kódà kò rán mi sáwọn ọmọ mi yàtọ̀ sí lọ́dìyà kò sí nǹkan kan tí ì lọ jẹun. àwọn wa dára di kódà gbé wá lọ́ọ̀lì gbé wá. ìyá ẹ̀ ń tó ṣì lọ́lọ́run sọ́dí amúnigbó ni ọmọ mi.